wọ́n ní apá apá, wọ́n ná àmọ̀ àmọ̀, wọ́n ló dẹran kí ni wọ́n ló dẹran òkété, ikú arẹwà kété, àrùn arẹwà kété, ẹ̀jú arẹwà kété, àṣírí arẹwà kété, wọ́n tún ná apá apá, wọ́n ná àmọ̀ àmọ̀, wọ́n ló dẹran kí ni wọ́n ló dẹran ọ̀wàwà, òwú awàwà wálé, ọmọ awàwà wálé, àláfíà ara awàwà wálé. Ẹ tún kú dédé ìwòye o ẹ̀yin ra wa ńlé, ẹ kú ijọ́ méjì mẹ́ta, ẹ káàbọ̀ sí ilé-iṣẹ́ wa ń bí Lutas Human Record International. Agbájà ní gbogbo àgbáyé káàbàtà. Ẹ ti mọ̀ pé lóòrèkóòrè la máa ń mú wá tuntun ní tuntun yìí tá a tún mú wá lọ́tẹ̀ yìí. Ìlú Ẹ̀gbẹ́ ibẹ̀ la wà níbi ayẹyẹ ọdún eégún ọba elégbè tìlú Ẹ̀gbẹ́ àná. Aláyélúwà ọba Múdàṣírù Ọpẹ́lóyẹrú Tìjání Ọ̀rẹ́san. Ẹ̀rí pé àwọn eégún yọ yẹmẹyẹmẹ ní tuntun ní gbogbo wọn. Eégún ọba la pè é. Lẹ́yìn tí àwọn ọmọ eégún ọmọ Ariwódọlá tá a ti kọ́kọ́ rí jó lẹ́sẹ̀ wọn Ariwódọlá fún rẹ̀ òun lè rí tó jáde yìí. Ariwódọlá àti ọmọ ẹ̀ òun lè rí tí wọ́n jọ jáde yìí. Kùtùkùtù là ń mú kọ ọ̀dájí, eré ní ayọ̀ ọmọ ẹlòmíì lẹ́nu ẹ̀rí pé ojú olóyè òun ni ẹ̀rí tí Ariwódọlá tó ti kọ́kọ́ pààrọ̀ aṣọ yìí. Ẹ ti rí jágbà lẹ́ẹ̀kan àrìnjó ni ẹ tún wá rí pé Ariwódọlá yìí náà ijó ń bẹ. Ariwódọlá ijó lẹ́sẹ̀ wẹ̀rẹ̀wẹ̀rẹ̀. Mo mọ̀ pé eégún ọba la pè é, mo dẹ̀ mọ̀ pé tó máa ṣe ẹlòmíà tún kọ eégún rèé torí eégún ti ń jó ti lébi ọ̀kan ni èyí tó mọ̀rọ̀ bíi lábòó pọ̀. Ariwódọlá yìí ẹ mọ̀ pé eégún ọba ni á dẹ̀ ṣeré gidi. Lẹ́ẹ̀kan sí a kí àrẹ̀mọ ọba ti elégbè tàná pé wọ́n kù náwó wọ́n kù nára kò ní bàjẹ́. Alhaji Akibu Ìṣọ̀lá Gbọ́láhàn Ọpẹ́lóyẹrú àdúpẹ́ ẹ kù náwó gbogbo ẹbí elégbè tàná kò ní bàjẹ́ fún yín. Ọdọọdún là ń rórógbó, ọdọọdún là ń ráwùsá, ọdọọdún là ń rọmọbì lórí àtẹ. Arúgbó àgbèyìn àṣà àgbèyìn ní fọdún eléyìí níbi ìṣàṣemọ máa ṣọdún nígbànígbà ni. Lẹ́yìn ìgbà tí Ariwódọlá tó ti wọ̀lú tó kí gbogbo lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà káàkiri ó ti wá débi tó ti fẹ́ pidán. Ẹ̀rí fáwọn èèyàn ti jókòó ṣẹ̀gẹ̀ṣẹ̀gẹ̀ lọ́pọ̀lọpọ̀. Lẹ́yìn tó ti jó bàtà bẹ̀m̀bẹ́ lẹ́rí tí Ariwódọlá ló tún jó yìí. Ṣé tí ń wà àwọn èrò tí wọ́n ti ń dúró darí Ariwódọlá pé àwọn máa tó dé. Lẹ́ẹ̀kan sí àrẹ̀mọba wọn ní ká máa dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọ̀jẹ̀ tìlú Abáranjẹ àti gbogbo ọmọ ìlú Abáranjẹ àti gbogbo àwọn ìyàwó ilé nílùú Abáranjẹ lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà gbogbo yín wá pátá ní ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀ àti gbogbo ọmọ ìlú Ẹ̀gbẹ́ lápapọ̀ pé ẹ ṣe ẹ kú àdúrótì a kú ọdún a kú ìyèdún àṣèyí ṣàmọ́dún àṣàmọ́dún ṣẹ̀mí á ṣe púpọ̀ mbẹ̀ láṣẹ ọba mi Èdùmàrè. Ariwódọlá lẹ́rìí tó ń fẹ́ lẹ́lẹ́ lọ yìí tó ń kí gbogbo àwọn olóyè ọ̀jẹ̀ tó ń forí balẹ̀ fún wọn. Ijó ti bẹ̀rẹ̀ ní rẹpẹtẹ
ẹ bá wọ́wọ́ ọjọ́ ti Ariwódọlá ẹ rí pé ọmọ ẹ̀ ló ń jó lọ́wọ́ yìí. ọmọ Ariwódọlá rí tó ti bẹ̀rẹ̀ sí ní yíṣọ yìí. ayé àtijọ́ ni wọ́n ń pè èèyàn ń fọkọ́ mọ ẹ̀fọn, àmọ́ ní ayé òde òní fèrè ti pọ̀. bá Ariwódọlá ṣe ń yíṣọ bẹ́ẹ̀ lọmọ ẹ̀ náà ń yíṣọ. ẹ rí ọmọ Ariwódọlá òun lè rí tó kọ́kọ́ ń yíṣọ lọ́wọ́lọ́wọ́ yìí. ẹ fà sẹ́yìn fún ẹ jẹ́ kó rí bí ṣeré. ẹ̀rí pé wọ́n fún un láàyè dáadáa, ó ń ṣeré bó ṣe wù ú. ọmọ ọlẹ́sìn ń wò tó ń ṣeré lọ́wọ́ yìí o, tó bá wá kàn yà ń kọ́ ó ní òun ò gbọ́ lù yẹn tó yá ẹ lùlù sókè fún ẹ pé kórí ẹ dìde. Ariwódọlá kékeré òun lè rí tó ń yíṣọ lọ́wọ́ yìí, ẹ tún rí àrà tó tún fi ń yí tiẹ̀. aládùúgbò yìí òun lè ń wò yìí, kékeré ló sì ń yíṣọ lọ́wọ́ o, nígbà tó bá wá kan ńlá lè máa tún rárá lóníranran. eégún wà nílùú Ẹ̀gbẹ́ tó ń ṣeré gidigidi, àti kábíyèsí ọba Ẹlẹ́gbẹ̀ẹ́ ìlú Ẹ̀gbẹ́ ò ní bàjẹ́, adé apẹ́ lórí bàtà apẹ́ lẹ́sẹ̀, àṣẹ apẹ́ lẹ́nu. bẹ́ẹ̀ ni wọ́n kì í mẹ́sàn-án mẹ́wàá náà sọ pé ìhòòhò ló wà, àjọ obìnrin ó mọ̀ ẹ́, biribiri kó bò wọ́n lójú ọgbẹ̀rí má mọ̀. ẹ̀rí pé ńgbà tí ọmọ Ariwódọlá kékeré tó ṣiṣẹ́ dáadáa, orí àwọn ọmọ Ariwódọlá náà wú. eégún ilé ọba ni gbogbo wọn ni wọ́n ń náwó, ni wọ́n ń dunnú, ni wọ́n ń fò fáyọ̀ pé ńgbà tó kékeré tó ń ṣeré báyìí tó bá wá kan ńlá ńgbà ó ti wá kan ńlá báyìí. Ariwódọlá ńlá òun lè rí tó ń ṣe àwọn ètò láti gun odó báyìí. àkọ́tọ́ pawọ́ àkọ́tọ́ ní gíjóbi. ó ti godó báyìí. ká gbọ́rọ̀ ká gbọ́ fún bá fún gbè lẹ́nu Ariwódọlá àti àwọn ọmọ ẹ̀ tí wọ́n jí akéwì ń bọ̀.
òkú mọ́ ọgọ́dẹ gíríbìtì ẹ̀yà bìrì ọ̀gbẹ̀gbẹ̀ ṣe rí pé orí odó òun ni Àríwódọlá ló ti pààrọ̀ agbádá kó tó di pọ́ bọ́ọ̀lẹ̀ ó fi hàn wá pé ó múra eré wá kẹ́ ẹ lè mọ̀ pé ó múra eré wá ẹ kọ́kọ́ wo ijó náà kẹ́ ẹ wo ẹsẹ̀ ijó mo fẹ́ kẹ́ ẹ máa kẹ́tí sóhun bàtà ohun tí bàtà ń wí kẹ́ ẹ tó máa wo ẹsẹ̀ ijó. aṣọ yìí ti bẹ̀rẹ̀ Àríwódọlá ìta gbangba ló wà láì wọ ṣòkòtò láì sán bàǹtẹ́ ìta gbangba ló wà akínlò ṣe ìwọ kì í ṣòpè.
àjọlẹ́rí tí Àríwódọlá tó ń yí ní kọ̀ọ̀kan èjèèjì yìí. bó ṣe ń yí tẹ̀lẹ́yìn bẹ́ẹ̀ ló yí tó níwájú. ẹ wo èrò yìí pọ̀ jù. ẹ tún rí àrà míì tó tún fẹ́ yí. Jẹ́ ká máa wò ó, ẹ tún rí i. Àrẹ̀mọ ó dúró ti eégún bàbá ẹ̀ gbágbágbá ìyẹn Aláàjì Akíbu Ìṣọ̀lá gbọ́nà ọ̀pẹ ló yẹrú. Àrẹ̀mọ ọba elégbè tìlú Ẹgbẹ́ àná ẹ̀kú ọdún ẹ̀kú yèdún o ẹ̀kú àròtì ẹ̀kú àṣeyẹ láàmáṣe láti Ọlọ́run ọba mi Èdùmàrè. Àríwódọlá lẹ́ni tó ń fi wájú yíṣọ ó di aláǹtakùn tó bá finú ta á tó fẹ̀yìn ta. ẹ̀rí ara míì ló tún fi yí yìí. ó kàn ń yí lálára lóríṣiríṣi. ẹ ń gbọ́ orin lóríṣiríṣi lẹ́nu àwọn ìyá àgbà òjì àtàwọn obìnrin tí wọ́n ń kọrin. ẹ má máa jẹ́ kéwé kókò ya. ẹ ń gbọ́ oríṣiríṣi orin àtijọ́, orin àtayébáyé tó ń wáyé látẹnu àwọn obìnrin tí orí Àríwódọlá náà tó fi ń wú. ilé ìgbéra wàdà gbé ń ṣe ọdún lọ́wọ́lọ́wọ́. Àríwódọlá ló ń ṣeré eégún ọbẹ̀ ilégbèé tàná. àtúwọ́n fàsìkò yà fi ń kí bàbá ọba tìlú Àgòdò pé wọ́n kú palẹ̀mọ́ ti eégún wọn tó máa ṣeré láìpẹ́. àṣeyè lálákànṣepọ̀ nílùú Ẹ̀gbẹ́, eégún alágbádá mẹ́ta tó máa ṣeré papọ̀ níjọ́ kan ṣo nílùú Ẹ̀gbẹ́. bàbá ọba tìlú Àgòdò akínyìn yẹn kú palẹ̀mọ́ ọjọ́ àpò àbá gbogbo aláyéláyò àtàláfíà ara alọ́bọ̀ nítorí elégbò mi ṣẹ̀ṣá. Àríwódọlá lẹni tó ń yí aṣọ méjì papọ̀ yìí. ẹ rí i pé àrà míì ló tún yí lọ́wọ́lọ́wọ́ báyìí. àṣọlẹ́rí tí Àríwódọlá tó ṣì yí lọ́wọ́lọ́wọ́ yìí. bẹ́ẹ̀ lórí ń lọ lẹ́yìn làwọn obìnrin ń kọrin lóríṣiríṣi ní bàtà gan ló pọnlápọnlá
lórí gbogbo àwọn èèyàn tó wà ń bẹ̀ ń wú. Ibi tẹ́mi gan jókòó sí orí mi ń wú pé eégún ló ń ṣeré báyìí. Ẹ̀rí bó ti wá dá láǹtakùn bó bá finú ta abẹ̀yìn ta ẹ̀rí. Ẹ̀rí pé eré gidi òun ni Ariwódọlá ló ń ṣe eégún ọba elégbè tàná. Ẹ̀rí pé ó ń sọ síwájú bẹ́ẹ̀ ló sọ sẹ́yìn, ó ń yí sódì ó ń yí sójú. Orí ìgò lẹ́rí tí Ariwódọlá dúró tó ń di yíṣo eléyìí. Ẹ̀rí pé gbò ni wọ́n fọ́ sínú òkè yìí, orí ẹ̀ lẹ́rí pọ́ ń fẹsẹ̀ tẹ̀ ẹ́. Ẹ̀rí ìgò yẹn lẹ́rí tó ń gbé tẹ̀lé kiri, màmá ti gbé lẹ̀ á dún lórí ẹ̀ á yíṣọ. Ẹ̀sùn mẹ́yìn ẹ̀fà sẹ́yìn ń bẹ̀ nìkan kì í ṣe ọba kó súnmọ́ eégún. Ẹ jẹ́ káwọn èèyàn tó wà nílé kí wọ́n rí bí fọ́nrán yòówù kan rí bí Ariwódọlá bó ṣe ń yíṣọ lórí ìgò ní mẹ́sàn-án mẹ́wàá. Ó ti wáyé tiwájú àwọn oníbàtà, bẹ́ẹ̀ ló ṣe ń yí káàkiri lójú agbo. Ẹ̀rí ìpórí ẹ̀ ló wà tó fi ń yí. Ẹ̀rí bí Ariwódọlá bó ṣe ń yíṣọ lórí ìgò tó ń yí ní mẹ́sàn-án mẹ́wàá. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn èèyàn bí Ariwódọlá tí bó ṣe ń yíṣọ bẹ́ẹ̀ ni gbogbo àwọn èèyàn ń fò fáyọ̀ nínú wọn ń dùn, pàápàá jùlọ gbogbo àwọn ọmọ ọba àná, gbogbo àwọn ìdílé ọba Ọpẹ́lóyẹrú elégbè tìlú Ẹ̀gbẹ́ tàná, gbogbo wọn nínú wọn dùn pé eégún bàbá wa ló ń ṣeré báyìí. Àdúpẹ́ fọ́lọ́run fọ́jọ́ tèmi tó bá wa láyé láàyè àti láàyè ìdẹ̀ra. Àdúpẹ́. Ẹ̀rí Ariwódọlá lónìí yíṣọ lọ́wọ́ yìí, àrà mi ló tó fẹ́ dá. Ẹ jẹ́ ká wo
àrà tó máa tún dá. Èrè ló dì báyìí ó dé èrè igbó àdàmọ̀dé èrè. lẹ́yìn tí Ariwoọlọ́lá ti di èrè tó tún ti padà ó ti dàgbádá. òun lẹ tó ń rí tó sì ń yíṣọ lọ kí ló tó ń fà lọ́wọ́ yìí. Kanopi bẹ́ẹ̀ wọ́n fẹ́ tà tí bàbá táyé àwọn èèyàn máa jókòó lábẹ́ ẹ̀dí ká máa wò ná torí Kanopi ni wọ́n ń tẹ̀kalẹ̀ yìí ká wo àrà tí wọ́n tún fẹ́ fi dá. Ariwoọlọ́lá ló ń kó sábẹ́ Kanopi díẹ̀díẹ̀ yìí. Ó dàbí kó fẹ́ yí Kanopi ẹ jẹ́ ká máa wò bọ̀. ẹ̀rí ipò ti yí sódì. ẹ̀rí ipò ti yí ẹ̀rí. ẹ̀rí ipò ti yí mo ti sọ fún yín pé àrà lónìí ọ̀ràn lè máa rí tí Ariwoọlọ́lá tó máa dá nínú fọ́nrán tẹ̀ ń wò lọ́wọ́ yìí. Kanopi ọ̀hún ni Ariwoọlọ́lá ló ṣe yí lọ́wọ́lọ́wọ́. Ó ti dẹ́ lábala. Àrẹ̀mọba ẹ kú ewu náà kì í pa àwòdì àwòdì ó kú ewu gbogbo ọmọ elégbè ẹ mà kú ewu o ewu iná kì í pa àwòdì àwòdì ẹ kú ewu gbogbo ọmọ pẹ́lẹ́ yẹrú ẹ kú ewu iná kì í pa àwòdì ó kú ewu ẹ̀já gbọ́ orin látẹnu ọmọ ìyá wa yìí.